láti ibi láti ilẹ̀ ibo ni. Fúlàní. Fúlàní. Ẹlẹ́mọ̀gún. Fúlàní. Ẹlẹ́dùà jẹ́ bí àwọn bàbá wa ló gba àwọn Fúlàní sí ilẹ̀ wa pé kí wọ́n wá ṣe àwọn jẹ́ ọba àgbẹ̀lẹ̀ mọ́ wa lọ́wọ́ kàkà kí kí má gbẹ̀dẹ̀ sí. a fi ṣàwádà nù. Ẹlẹ́mọ̀gún ó yẹ sí ju ọba ọba omi náà wà ó yẹ dáná. Bàbá ilé mi ni mo wà bí ọmọbìnrin kan sì wá ní ojú pariwo ó ń sunkún kí ló dé ní Fúlàní ibo ló ti wá ibo ló ń lọ fún ìjókòó ni bí mo ti pe ọmọ ogun mi nìyẹn báwa ti ń lọ báwa ti ń lépa wọn ẹ bèrè pé kí ni mo rí bàbá báwa ti ń léwọ̀n Fúlàní yìí lọ wọ́n ti fi aṣọ bojú àwọn méjì tá a rí múnú wọn ìbàtà máa ṣí ojú wọn bàbá ọmọ Yorùbá làbá rí àwọn méjì tá a mú ni ṣùgbọ́n ó yẹ kí n ti ṣe ìdájọ́ yìí látọwọ́ mi kí n tẹ̀wọ́ bọlẹ̀ ṣùgbọ́n mo rò pé àgbà wà ní ilẹ̀ Yorùbá mo fọ́ sọ̀dọ̀ yín bàbá ìdájọ́ wo ló yẹ ká ṣe fún wọn kẹ́ẹ̀dẹ̀ bèrè bẹ́ẹ̀ ní ọwọ́ wọn. ẹ̀gbọ́n ṣe yín tí ẹ fi gbé ìbọn káàkiri ṣé màálù náà lẹ̀ ń tà àbí ẹ fi ìbọn náà ṣe iṣẹ́ mi. torí àtijẹ àtimu náà ni bàbá. lẹ fi gbé ìbọn kiri. ṣé ó yẹ kí Fúlàní máa gbé ìbọn pẹ̀lú màálù kiri ni àbí ọ̀pá ló yẹ kí wọ́n máa lò. ẹ dákun bá mi ẹ jẹ́ ń gbọ̀ràn lẹ́nu bùrọ̀dá náà ṣé bí mo rò pọ́n náà mọ Yorùbá lẹ́yìn. bẹ́ẹ̀ni sà. ẹ kí lè wá lọ́dọ̀ Fúlàní gan-an. àwa ń bá wọn da ẹran ni. ẹ rí pọ́n mọ àlè Yorùbá lẹ́yìn wọn. bí ìbá ṣe pé bàbá mi jókòó ni ó yẹ kí n gé orí yín bọ́lẹ̀ ni. ẹ jọ sà. lẹ wá ń dàlú láàmú ẹ darapọ̀ máa Fúlàní tí ń ṣe aṣọ àtúnrìn wá lẹ wá ń da ilẹ̀ Yorùbá láàmú ẹ ń sọmọ gidi. bẹ́ẹ̀ rẹ̀ má bẹ̀ mí alẹ́ rẹ̀ sọmọ kó o ti ṣòfò òfò lómi ẹ̀fọ́ ń ṣe ẹ̀yìn méjì ṣiṣẹ́ ìwé ẹ̀jẹ̀ wa ṣe rí tí ìbá ṣe pé ọlá bó ti jẹ́ ni èmi ò sí nídìí àbòsí o bá jẹ́ mo wà lára ọmọ ogun ní ti tẹ̀yìn ìrìsókò tipẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin ń sọmọ Yorùbá gidi kò yẹ kán mọ ẹ̀yìn lára Yorùbá rárá ẹ wá ń tẹ̀lé Fúlàní kiri tó jọ dàlẹ̀ ni wọ́n àwọn tó já tọ̀hún níwájú wọn ń sọmọ lẹ̀ yìí ọ̀nà àtijẹ́ orí rẹ̀ burú bí egun ti ń léwèrè ọ lè ṣiṣẹ́ àbó ò nọkọ. ẹgbẹ́ wa ẹjọ́ ibi tẹ́ ẹ ti wá ilé ẹ ti wá báwo làwọn ṣe rí. wọn bí wọn rí irú rẹ̀ ó ṣẹlẹ̀ ń lù mí wọn pa yín bí ẹni pèsè sí mi. ẹ ṣàánú wọn ni orí ẹgbẹ́ ti tẹ̀ wọ́n ìṣòkò bá mi ẹ má bínú o ẹ má bínú kí wọ́n sọ sí lẹ́nu. bàbá ó yẹ ṣèdájọ́ fún wa. lọ́ba ẹ̀yin níjòyè kí ni a ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. bá mi ẹ wo èmi ń lọ lẹ́nu ṣé àwọn ọmọ burúkú tó yẹ kẹ́ ẹ jẹ́ kán padà nù ẹ wo wọn ní ẹ mọ béèrè tó ń ṣe ni o. ẹgbẹ́ má ti bínú bàbá ti sọ ìbéèrè náà béèrè ẹ má ti bínú mo mọ̀ kẹ́ ẹ ti ń bínú ẹ má ti bínú ẹ bá yẹn náà bá sọ sí ẹ má ti bínú. ọ̀rọ̀ tí bá mi sọ òní tẹ́lẹ̀ wọ́n ní àgbà ń wà lọ́jà orí ọmọ tó kún wọ́ bọ́n ti béèrè lọ́wọ́ lọ́ba àwọn níjòyè wọ́n fún wọn lésì bóyá kẹ́kọ̀ọ́ wọn lọ lé baálẹ̀ kò jù bá nà. bó ṣe máa rí nu bàbá ẹ ṣe a máa rí bá. yẹsà àmín àṣedùmarè àmín àmín lágbára Ọlọ́run a máa borí wọn ni. àmín àṣedùmarè. ọ̀yá ẹ jẹ́ bàbá a kó wọn lọ nìyẹn. ẹ kó wọn lọ lọ bẹ́ẹ̀ wọn kó rí. ẹ bẹ́ẹ̀ kó sí lọ. inú ìlànà ẹ wọ lórí ọmọ wa lè ẹ rẹ wá kéṣe.